gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti gbogbo àwọn èwe tó ń wò wá káàkiri àgbáńlá ayé. Ohun tí èmi àti àwọn èwe tó wà níbí tá a mú wá fún wa lọ́sàn-án náà ni ìsáǹsá àlùbọ́. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ìsáǹsá àlùbọ́, ìsáǹsá àlùbọ́, òní mo sá àlùbọ́ o, ọ̀la mo sá àlùbọ́, èlùbọ́ mi ò gbẹ, èlùbọ́ mi ò gbẹ, kọ́kọ́rọ́ mi sọnù, yá máa wá. Ẹ pàtẹ́wọ́ fúnra yín ẹ̀yin èwe, ẹ pàtẹ́wọ́ fún ìyá èwe. Ojú tẹ fi ń wò wá ní gbogbo ìgbà kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wá ní gbogbo ìgbà kò ní di. Nítorí ìdí èyí gbogbo bí tẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ follow, ẹ like, ẹ comment, ẹ dẹ̀ máa share. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀ iṣẹ́ yá máa lọ viral. Ó